nísinsìnyí di èyí tí ìwọ ní mú ṣinṣin kí ẹnikẹ́ni kí ó má ṣe gba adé rẹ. Behold, I come quickly, hold that fast which thou hast, that no man take thy crown. Kí ni ìwé mímọ́ ń sọ̀rọ̀ rẹ̀ pé ká dì mú ṣinṣin? What is the Bible admonishing us to hold fast? Ẹ jẹ́ kí àwa tá a wà ní òtítọ́ yìí, ẹ jẹ́ á máa fi òye bá Ọlọ́run rìn àwa àdílé tá à ń bẹ́nu sẹ́ránṣẹ́ wonderful. As family in this, under this lecture, let's walk in those. Kò yẹ kí ojú àwọn aláìmọ̀kan àwọn akẹ́ àfọ̀nká kìí ṣe kèfèrí nìkan o, ọmọ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí lákòókò yìí. Not only Gentiles, even the believers. Kìí ṣe pójú wọn máa sunkún tí èsè pómi ń bẹ lójú èèyàn mójú tó bá ń ṣàìsàn èèyàn mọ̀. It's not that their face should be wearied. You will know the. Kí ojú ọmọ Ọlọ́run náà kó máa sunkún kò dáa bẹ́ẹ̀ kó máa ṣàárẹ̀. It's not good for our believers to have wearied face. Kí ló fà á? Why? Àìdúró nínú ìfẹ́ Ọlọ́run. It's because you are not standing on the will of Ẹsẹ̀ God. kejìlá ó ní ẹni tí ó bá ṣẹ́gun ó ní èmi ó fi ṣe ọ̀wọ́n nínú tẹ́ḿpìlì Ọlọ́run mi òun kì yóò sì jáde kúrò níbẹ̀ mọ́ èmi ó sì kọ orúkọ Ọlọ́run mi sí lára àti orúkọ ìlú Ọlọ́run mi tí í ṣe Jerúsálẹ́mù titun tí ó ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run mi wá àti orúkọ titun tí èmi ti ká lára mi. Him that overcometh will I make a pillar in the temple of my God, and he shall go no more out, and I will write upon him the name of my God, and the name of the city of my God, which is New Jerusalem, which cometh down out of heaven from God, and I will write upon him my new name. Àárín kan ni wọ́n fẹ́ ká kíyèsí. I want you to take note of it. Ó ní ẹni tí ó bá ṣẹ́gun. He that overcometh. Ó ní èmi ó fi ṣe ọ̀wọ́n nínú tẹ́ḿpìlì Ọlọ́run mi. I will make such a pillar in the temple of my God. Ohun tí mo fẹ́ kí a bójú wò láàárọ̀ yìí. What I want us to gẹ́gẹ́ look bí into. ìwé mímọ́ ṣe tọ́ka sí wípé ó ní òun Ọlọ́run òun ó fi ṣe ọ̀wọ́n nínú tẹ́ḿpìlì Ọlọ́run mi òun kì yóò sì jáde kúrò ńbẹ̀ mọ́. I make him the pillar in my temple, and Ẹni he ó bá shall go jẹ́ no more out. ọ̀wọ́n tó jẹ́ ọ̀wọ́n nílé Ọlọ́run. Whoever that happens to be a pillar in the house of God. Ẹ jẹ́ ká bójú wo àwọn tí a fi máa gbé ilé ró. Let's look into things that support building. Ọ̀kan làwọn òpó yìí. Example are these pillars. Gbogbo ìgbà là ń bójú wò. We check on it at Nítorí all pé àwa times. ènìyàn la ṣe. Because it's man-made. Kì í sóun ló ṣe rẹ̀. It's not naturally made. Ó lè máa rà ń dì í. It may be getting right. It may get Kó tó di rotten wípé ọ̀rà ń dì. before it gets to this stage. Kó tó lè mú kí bí ọ̀yẹ́ kò múlé wálẹ̀. And it will cause the collapse of the building. A sáré fún àtúnṣe rẹ̀ àbá ní sáré fún. You have A done sáré túnṣe. the reformation. Ẹ wo àwọn tá a fi gbé ilé ró wájú ilé tá à ń gbé àti inú ilé náà pílà. You imagine those pillars outside. Tó bá pẹ́ títí tọ́dún ẹ̀ pẹ́. Maybe after some time. Yóò some máa years, yìnrín. they are going to Àwa ó sì máa túnṣe. they are decomposing. Then Ṣùgbọ́n tí ò ní ẹnìkan tún ṣe ọ̀wọ́ àṣẹ ọ̀rọ̀ ni látọ̀run ló ti jáde lé lórí. It's only the authority from heaven that comes Ọ̀rọ̀ on tó it. bá jáde látọ̀run ọ̀rọ̀ tó dá ayé àti ọ̀run. Divine message that created heaven and earth. Tó gbé ọ̀run dúró tí ò sí pílà tó àbí pílà kankan bẹ tó gbé ọ̀run dúró. Is there any pillar that supports Ọ̀rọ̀ tó fi ní kí ayé ọmọ wà táyé sì ń wà. by the word that brings the world to Ọ̀rọ̀ tó existence? tẹ ilẹ̀ lórí omi. That makes a land to be upon the Àṣẹ sea. ọ̀rọ̀ náà ló fi lóhùn ó fi gbé ẹni tó bá ń ṣe tòun ó lóhùn òun ó sọ di pílà òun ó sọ di ọ̀wọ́n nínú ilé òun. And by this same word is declared is going to Ẹ make bá them wà nílé pillar. Ọlọ́run èèrà kankan ò lè rìn. If you are in the temple of God, you will not be Kò sí touched by nǹkan kan tí ó anything. kọlù. Nothing will harm you. Kò sí wípé yóò sọ wípé òjò á máa pa pílà sójú á máa pa ètò jẹ́ àtọ́dá àwa ènìyàn. Even the Mélòó man-made. ń tọlọ́run. How much more that of God? Èyí ni mo fi à ń bi wá. That's what I'm asking everyone. Are you a pillar or caterpillar? Ǹjẹ́ òpó ni ọ́ tàbí katakata tó ń wọlé?
Are you a pillar ǹjẹ́ òpó ni o jẹ́ or caterpillar? tàbí katakata tó ń wó ilé? Are you a pillar ǹjẹ́ òpó ni o jẹ́ or caterpillar of progress? tàbí ọkọ̀ tó ń wó ilé ìtẹ̀síwájú? Ọ̀rọ̀ tí ó ń jáde láàárọ̀ yìí This message you are hearing this ó ṣe morning pàtàkì fún gbogbo wa. is so important for everyone. Whoever we are, ẹni tó wù ká jẹ́, nítorí ká jẹ́, ó ṣe whoever we pàtàkì are, fún wa. is very important for us. Whatever is our position in the church Ipòkípò tí a rí ká wà nínú ìjọ or in the home, tàbí nínú ilé, we are to ask ourselves a ní láti bi ara wa honest questions. ìbéèrè òtítọ́. Are we pillar or caterpillar Ǹjẹ́ òpó ni a jẹ́ àbí ẹ̀rọ katakata in tó our wọlé home or in the church? nínú ilé tàbí nínú ìjọ? A ṣe pàtàkì fún èròǹgbà Ọlọ́run, a jẹ́ pàtàkì níwájú Ọlọ́run fún ìràpadà. We are so important in God's plans for redemption. Yes, a ṣe pàtàkì. We are important. Because he calls us as co-laborers in his vineyard. Torí pé ó pè wá ní alábàáṣiṣẹ́pọ̀ nínú ọgbà àjàrà rẹ̀. Nínú ilé tá à ń gbé, In our home, alábàáṣiṣẹ́pọ̀ ló pè wá. we are co-laborers. Ní ló fi jẹ́ pé òpó mẹ́ta ló gbé ilé dúró, ló gbé ìdílé dúró. That's why family comes in three pillars. Ààrò mẹ́ta tí ìdọ̀bẹ̀ nù ni. Three pillars that must never be shaken. Ọbẹ̀ lè dànù nínú ààrò mẹ́ta hùn. And the things may go other way round. Tí inú ọgbà tó sọ pé ó ń fi àwa ìdílé tó ló ń fi á ṣe olùtọ́jú bẹ̀ wípé ká máa gbé bẹ̀ ká máa ṣe jáde. Tí ìdílé bá yẹ̀bá láti dúró nídùú tó yẹ ń bẹ̀. If family refuse to stand firmly in the position he placed us in that vineyard. Àròdílé ẹnìkọ̀ọ̀kan wa ọ̀tá ò ní rí yẹ̀ dànù. Àmín. Táwọn bàbá wa àwọn ìyá wa bá ń gbé ọbẹ̀ kaná lóko. When our fathers are putting Ohun tí wọ́n máa ń mọ́lẹ̀ yẹn àrò ni wọ́n ń pè. what they put fire is called. Ẹni ó bá fi àrò méjì tó fi gbé ọbẹ̀ léná kí ni èsè kẹta? Whoever that have 2 stones instead of 3. Irọ́ nígbà tí kẹta tó ti bú tó ti fọ́ kí ni ó fi mú dúró tó ló ń kàn fẹ́ gbọ́ bẹ̀ léná sí èsè pọ́wọ́ rẹ̀ ni ó jóná díẹ̀. What will he use to support? Yóò faṣọ síbi ọwọ́ létí páànù àbí? He's going to put. Yóò mọ̀ pé kọ́bẹ̀ yìí fi gbóná ni. He's going to use cloth and support with Ṣé his kò ní head. jìyà ń bẹ̀? Is he not going to suffer? Yóò jìyà. He's going to suffer. Ní ló fi yẹ ká mójútó ìdílé. That's why we need to take care of family. A gbọ́dọ̀ mọ̀ ká àrò mẹ́ta tí ìdílé a gbọ́dọ̀ mọ̀ ká kún tó jẹ́. We must not but take A note gbọ́dọ̀ of mú 3 pàtàkì. pillars in the family. We must take them Ẹ̀yin as ẹja wo important. 1 Corinthians 3:9. Kọ́ríńtì Ẹgbọ́n tí ó ń wí. kìíní orí kẹta ẹsẹ̀ kẹsàn-án. Nítorí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run làwa co-workers co-laborers. Ọgbà Ọlọ́run ni yín. Ilé Ọlọ́run ni yín. However, Nídìí èyí, not many are actually living up to God's expectation. kì í ṣe ọ̀pọ̀ ni ó ń dé gbèdéke ìpinnu tí Ọlọ́run ń lérò. Kì í ṣe gbogbo òdílé ló dé gbèdéke hùn. It's not all family that live up to that expectation. Fún tọ́lọ́run fẹ́. For what God desire. The more reason for self-examination. Ìdí nìyí láti ṣàyẹ̀wò ara wa. Tá a bá tiẹ̀ ń sọ ń pa caterpillar àti pillar. When we are talking about caterpillar and pillar.
ẹ jẹ́ ká wo Psalm 78:46. Psalm orí kejìdínní ọgọ́rin ẹsẹ̀ kẹrìndínláàdọ́ta. Psalm 78:46. Ó fi èso ilẹ̀ wọn fún kòkòrò. Àti iṣẹ́ wọn fún eṣú. Kí ni wọ́n ń pè ní kòkòrò? What do they call this caterpillar? Ṣé báwọn ẹ̀mí burúkú ajẹnirun ni? Are they not destroyers? Tẹ́nìyàn bá dá oko, tẹ́sú bá bọ́ ọ́nú oko tí tólóko ti dá tó jẹ́ pé ó ti tó bí 10 acres. Gbogbo téèyàn gbìn yọ ọ́ bàjẹ́. Tẹ́ ẹ bá dóko tẹ́ èṣù ò ní jókòó yín, tẹ́sú bá jí oko ẹ bá máa fòkè inú yín ó máa dùn. Ọba ṣe ọdún jẹnu, iṣẹ́ ọdún wa ò ní bàjẹ́. Àmín. Caterpillar lẹ̀ gbọ́n o. Ẹni Èṣù. ọba fi rẹ̀ sípò caterpillar. Whoever that puts him or herself in such position. Tó jẹ́ pé nínú ilé tó wà nínú ilé tó wà tó jẹ́ nínú ilé tó wà tó bá fi rẹ̀ sípò caterpillar. That if you should put yourself in the position of caterpillar. Ipò èṣù ni ló wà. You are in the position of that such Ipò insect. kòkòrò ló wà. You are in the position of such Tí ń insect bo dáradára jẹ́ nù ìdílé that òun. destroy goodness in Ó the lè jẹ́ ọmọ, family. ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá o. It may be father, mother, or Torí igun children. mẹ́ta nílé. Because family comes in 3 dimensions. Ó ń bo dáradára jẹ́ ni o. It destroys goodness. Ó lè jẹ́ ìyá, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ọmọ o. It may be father, mother, or child. Tó bá jẹ́ aláìní tí ò dúró dára, tí ò dúró ní bọ́lọ́run ṣe fẹ́. If you are, he or she is not standing aright before God, Yóò máa bo rere jẹ́ ni. going to destroy Tẹ́ ẹ bá good wòwe things. Jóẹ́lì orí kìíní ẹsẹ̀ 4 náà, kò ṣàlàyé fún wa lórí ẹ̀. Ẹ gbọ́ báyìí. Ayé ò ní fìdílé wa tayò. Eré ni wọ́n fi kí ni ṣe. Bí a ṣe ní ìfà kí wọ́n máa gbá ìdílé míì kí. Ní ìfà kí wọ́n máa gbá ìdílé mìíràn, ẹbí mi wọ́n máa gbá wọn kí. Ni wọ́n ìdílé fi fúyẹ́ lọ́wọ́ àwọn agbára kágbára àwọn ẹ̀mí kẹ́míhùn. Ní fi fúyẹ́. That's why they toy with some families Ìní now. máa ń mú ìbẹ̀rù ìfòyà dé bá ìdílé kíjokíjo. That's why some family are living in fear. Ìní mú wàhálà tí ń bá ń ṣẹlẹ̀ ní mú ràn tẹ̀ tí ó bá pèrè lọ ìdílé tó pèrè lọ́mọ Ọlọ́run. That's why as family that calls themselves a child of God, they Ọlọ́run tó dá àkókò oòrùn, tó dá àkókò òjò, tó dá àkókò ọyẹ́, ọmọ tí ń ṣe. God that has the sunny time, the winter, and the summer. He knows Ọlọ́run what tó to dá do. ẹja sínú omi, ọmọ tí ń ṣe. He that created fish into the sea knows what Ó to ti do. ṣe tí ó jẹ́ ààbò fẹ́ tó wà lórí ilẹ̀. As he has made it as protection for someone. Tóòrùn òfin ní pa lára, That it will not be affected by tójò sun. òfin ní pa lára. That rain will not affect Ṣùgbọ́n him. gbà tẹ́ni tá a ṣètò ẹ̀ fún bá ti kọjá yẹ nǹkan. But what of if the person that owns it misbehave? Gbogbo ibi tí ìdílé ẹnìkọ̀ọ̀kan wá ti kọjá yẹ níwájú Ọlọ́run, ẹ̀mí mímọ́ yóò mú a padà bọ̀ sípò. Amen. Ẹ wo Psalm 105:34, verse 34 to 35. Psalm 105:34 to 35. Èṣù yìí náà ni o. Àti kòkòrò láì níye. Wọ́n jẹ gbogbo ewébẹ̀ ilẹ̀ wọn. Caterpillar nu o. They are referring to caterpillar. Ohun tẹ́ni tó fi rẹ̀ ṣe caterpillar nù ìdílé àbí nínú ìjọ Ọlọ́run. Whoever that make him or herself a caterpillar. Iṣẹ́ in the church, burúkú tí ń fà tí ń dán wò nu o. that is what they do. Tí ń dán wò nu o. That's the evil work they do. Kódà bọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bọ́ jẹ́ olùdásílẹ̀. Even if he's a man of God or Lọ́ba wà a ń kó GO, caterpillar. if he's in the position of a caterpillar, Bó kó yàn jọ, if he gather people, yọ náà ni ipò ẹ̀ ni yọ ọmọ parun tí ọmọ túká ni. he will be the one to destroy. Bí èsì ìṣe ìránṣẹ́ Ọlọ́run, If he's not a man of God, bọ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kó má jẹ́ olùdásílẹ̀. it may be a man of God that has not Bọ́jọ́ owned máa a jọ. church, but a member. Tọ́ ọ bá ń ṣàkóso ibìkan tó ń ṣe tí wọ́n kó yàn tí ọ̀. If we are coordinating a Tí ń unit túká mọ́ ọ lórí. and the unit is not
inquisitive. ipò caterpillar lọ wà o. You are in the position of caterpillar. gbogbo orú nǹkan wọ̀nyí mú kéèyàn ó tètè ṣàyẹ̀wò sí rẹ̀ kó wá àtúnṣe ni. All this is calling for amendment. gbogbo orú àwọn ènìyàn báwọn All such people tó like bá wà this, náà jọ ọlọ́run that you are among the congregation, àkóbá ni they always affect people. ìdílé ẹnìkọ̀ọ̀kan wà ò ní já kó bá fúnjọ ọlọ́run o. Amen. because by nature Nítorí ní ìṣẹ̀dá, caterpillars are destructive. caterpillar wọ́n máa ń pa nǹkan run. They are out to spoil. Wọ́n máa ń jáde lọ láti jẹ nǹkan run. láti bà nǹkan Láti jẹ́ bà ni. nǹkan jẹ́. gbẹ̀ ni ọba jẹ́ caterpillar Whoever that happens to be caterpillar, tó wà ń pò caterpillar that is in the gbogbo bí position, ọba jáde lọ wherever they are, toro ti sọ ó ti lùsì ó ti sọ control nù. because he has lost control. téèyàn bá sì tí ìdílé bá sọ control nù bá a máa mú parun bá wọn. And if a family should lose control, there will be destruction. ní ló fi jẹ́ pé mo pe àwa ìdílé ẹ jẹ́ ká wádìí ara wa. That's why I'm imploring the family ibi to tẹ́ni kí ìdílé kọ̀ọ̀kan bá ti examine tó bá ti sọ tó ti sọ nànù. where individual has ìtì máa made kó bá mistake. ọmọ ọlọ́run jù àti ìránṣẹ́ ọlọ́run. What affects children of God and ministers of God ó ní wípé inú ọlọ́run mo wà. is that they claim to be in God. ìránṣẹ́ ọlọ́run ni mí látọdún wo ni mo ti I'm di a man ìránṣẹ́ of ọlọ́run. God even since when? àtà bá ń pè mí lọ́mọ àjọ mo mọ iye irú ìránṣẹ́ ọlọ́run tí wọ́n hàn dín lójú mi. If they call me member of the church, I know the numbers ipò of mi ju ministers ti that ìránṣẹ́ are ọlọ́run lọ́nbí mo wà. and my position is far greater than theirs. kì í jẹ́ kí ẹ̀mí àti yẹra ẹni wà àti wo ipò tí àti wà àyè tí èèyàn wà kì í jẹ́ kó ṣeé ṣe. It hinders you to check, to examine yourself. ìlọ̀pọ̀lọpọ̀ máa wà ń pò caterpillar tí ó sì ní mọ̀. That's why many will be in the position of caterpillar unknown to them. bí ti ń ba nǹkan jẹ́ nù ìjọ ọlọ́run ní ọmọ bàjẹ́ nù ilé tó ti wá. As it destroys in the church of God, it's also torí destroying caterpillar the family. wọ́n máa ba nǹkan jẹ́ ni. For caterpillar destroys wọ́n things. destroy nǹkan ni. Wọ́n máa ń ba nǹkan jẹ́. ruin and cause havoc. Wọ́n máa ń fa wọ́n pa nǹkan run wọ́n sì ń kọ́ wọ́n dá dàrúdàpọ̀ wọ́n máa ń dá sílẹ̀ ni. They cause havoc. rògbòdìyàn ní caterpillar máa ń mú wá. They cause havoc. because their presence is a cause. Nítorí ibi tí wọ́n bá wà and bad omen. àti àpẹẹrẹ ohun búburú. ègún ló jẹ́. Their presence is cause. àpẹẹrẹ búburú. ìdání tó bá wà ń kó caterpillar ìdílé tó bá wà ń kó caterpillar. Whoever that is in position of caterpillar. wọ́n mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ bá ti rí ìdílé nínú ìdílé tó jẹ́ pé ládùúgbò ọ̀rọ̀ gbogbo èsè lórí kíni. When you see. lórí alábàáhùn tó bá rí pé wọ́n máa pariwo yín jù èyí èsè pé wọ́n bínú yín o. That they always everything they always laid on you. It's not that they are annoying because of you. kìí ṣe pé wọ́n kórìíra yín. It's not because they hate you. ìwọ ni ó wò ó wípé kí ló ń ṣẹlẹ̀ kí ni ń fà tí wọ́n fi ń ṣe báyìí sí i. You have to check and know why they are doing something. kí ló fà tó fi dàbí ẹni wípé nǹkan ó ń rí báyẹn. Why is things like this? ń tẹ́ ni kó o bójú wò ó kẹ́ yẹ̀ wò. You need to check. because àwọn tó bá ti dàbí ẹni wípé gbogbo orú nǹkan yẹn ń ṣẹlẹ̀. Yeah, when some things like that occur, caterpillar ló ń fara hàn yẹn. that is traces of caterpillar. tí wọ́n bá di pé ẹ̀yin náà ní ariwo ní ìlọ́hùn ìdílé rẹ ni wọ́n máa bá níbẹ̀ bí ọ̀sọ́mọ yóò ṣe bàbá bí ò ṣe bàbá yóò ṣe yá. That is your family that they always meet in wrong thing. wọn náà lágbájá ni o àwọn gbàgbọ́ la sì mọ̀ wọ́n sí o. They will claim that you are believer. so ìdílé èṣù tí jẹ kóorun làwọn lọ́tà ti sọ ìdílé ń dáhùn. Happen to be a family of caterpillar. ìdílé tí máa ba nǹkan jẹ́ bí wọ́n bá wọ̀ wàhálà ni. Wherever they are is problem. bí wọ́n wọnú àárín ibì kan even kó ṣe àdúgbò tí wọ́n ń ṣe cooperative wọn ò lè ṣàṣeyọrí níbi cooperative. Even if they join a cooperative society, they will not make àfi bí wọn ò bá jẹ́ kí ó sọbìnrin ni o ó sọkùnrin ni o ó sọmọ ni o nínú ìdílé tó bá jẹ́ pé ipò caterpillar wọn wà àì bí wọn ò bá jẹ́ wọn ó di àkóso kankan mú bí wọ́n bá wà. It's only if they don't allow them to have any position. tí wọ́n bá di àkóso mú láàrin bí wọ́n bá wà. The moment they happen to lead or have a position. gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe bó ṣe cooperative àwọn tí ó dò ń gbèsè ọ̀pọ̀ ń bẹ.
Even if it's cooperative society, it's going to make people to be in debt. òun gan wà ní tiẹ̀ rojútu ẹ̀ òun And gangan. he himself will not have solution. bó ṣe inú ilé ni If he's in the house, wọn wà ní tiẹ̀ mọ ìṣirò mọ́ gbogbo nǹkan ọkàn yóò polúkúmuṣu ni. they will not be able to give account of things will torí wọn just ti be di scattered. caterpillar èṣù ti jẹ kóorun. Because they've turned to caterpillar that tí àwọn nǹkan wọ̀nyí destroys bá ń ṣẹlẹ̀ farmland. ní ìdílé If this happen, tó ń dàbí ẹni pé ó di ọ̀pá tọrọ dáná inú that you have little and you lost many, mà wí pé ìdílé òun ó mísì róòdù. knows that ẹ your jẹ́ ká family is missing. yẹ ara wò. You need to examine yourself. ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Amen. their presence is a cause and bad omen. Ìwàláàyè wọn ní agbègbè ó jẹ́ ègún àti àpẹẹrẹ búburú. caterpillars Caterpillar. they bring sorrow. Wọ́n máa ń mú ìbànújẹ́ wá. you see ìbànújẹ́ ẹni tó bá jẹ́ caterpillar ìbànújẹ́ ni a máa ń mú wá. They bring sorrow. wọ́n ì mú nǹkan gidi wọ́n ì mú gbogbo nǹkan gidi ó ń gan fúnra rẹ̀ ntẹ́ máa bá pàdé pẹ̀lú ẹ nìyẹn. That's what the attribute you see in them. àdáìnò lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀ ń gbogbo ìgbà. Ṣé mo wá mọ̀? bí n bá a mọ̀ ni màá mọ̀ sí báyìí bí n bá a mọ̀ ni màá sí báyìí. I would have done it. ó ti di ìdílé ó ti di nǹkan míì o. Such family has turned to something ó else. ti di nǹkan míì. They've turned to something else. wọ́n ti fi nǹkan ṣe wọ́n tàbí káwọn náà ò fi ṣera wọn They've láti mú àkó inflicted lójú ọ̀nà. or they inflict themselves so as to derail. trouble and commotion to wherever they are. Ìdààmú àti ìdàrúdàpọ̀ níbikíbi tán bá wà. níbi nǹkan bí tí wọ́n bá wà ìdààmú níbẹ̀ máa ń jẹ́. It's trouble. ló fi jẹ́ wípé nínú ìjọ ọlọ́run That's why in the church of God, onírúurú ìdílé ni máa pé síbẹ̀. diverse family gathers. ni ọ̀pọ̀lọpọ̀ fi sọ ìránṣẹ́ ọlọ́run dá láì máa ṣe. That's why many return the minister of God. ìránṣẹ́ ọlọ́run tí ó bá dúró dáadáa nínú ẹ̀mí. A minister of God that is not standing wọ́n firm sọ in dá spirit, láì máa ṣe. they will make his effort to be nítorí fruitless. pé ntọ́pọ̀lọpọ̀ rú orí ọ̀gá. Because what the problem they bear is so ìran much. caterpillar nìdílé mi. That ó tú is- ìṣọ̀kan ó ń ba ìṣọ̀kan jẹ́ nínú ìjọ ọlọ́run. Their quality. tá a bá ń fojú worú nǹkan báyẹn When you see something like that, tàbí worú àyè báyẹn or a position like that, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. let's amend. They destroyed church unity, peace and harmony through sin. Wọ́n pa ìṣọ̀kan ìjọ Ọlọ́run jẹ́ àti ìwà ìgbépọ̀ nípa ẹ̀ṣẹ̀. nípa ẹ̀ṣẹ̀ wọ́n ba ìṣọ̀kan jẹ́ nínú ìdílé nínú ìjọ ọlọ́run. They destroy unity nígbà tó bá in the dàbí ẹni church pé and at home. ọkọ wọnú ẹ̀ṣẹ̀ nínú ìdílé The moment tàbí àwọn ọmọ ní rìnrìn ẹ̀ṣẹ̀ tàbí bàbá ní rìnrìn ẹ̀ṣẹ̀. a husband or wife or children are walking on the way of sin, tàbí ó bá jẹ́ pé nínú ìjọ ọlọ́run or in the church, ó ní bàbá tàbí ìyá àbọ́mọ tí ń wú tó ti ń rìnrìn ẹ̀ṣẹ̀. that they are walking on the path of sin, ó ń ba ìṣọ̀kan inú ìjọ ọlọ́run jẹ́. it destroys the Pẹ̀lú unity ẹ̀ṣẹ̀. of the church, ó sì jẹ́ nǹkan tó léwu. and this is dangerous. Unjust criticism and backbiting about leaders. Mi máa fi ẹnu yẹpẹrẹ láìtọ́ àti ọ̀rọ̀ ẹ̀yìn nípa darí. ẹ bá ti rí aya tí ń sọ̀rọ̀ ọkọ rẹ̀ káàkiri ládùúgbò When you tọkọ see tó di gbà wẹ́wọ́ a wife that backbites and criticizes the husband around, tọ́yàwó bá ti nasẹ̀ ta báyẹn ládùúgbò àbí níta. the moment such wife has tí wọ́n trespassed, ní bàbá yín kọ́ dádì yín kọ́ tó ní bàbá ọmọ rẹ̀ mọ́ ni. that they ask of her husband and she's saying that he's wọ́n fẹ́ kó tú the father kẹ̀kẹ́ wọ́n fẹ́ tú kẹ̀kẹ́ ètè ni. of her children. tóbìnrin bá ń sọrú yẹn kiri tó ti dà báyẹn. If a woman turns to such, àpẹẹrẹ àmì irinṣẹ́ ọba nǹkan jẹ́ náà tí í ṣe caterpillar. it's a sign of caterpillar. bọ́ọ̀mọ ló bá sì ń ṣerú ẹ̀ tí ń pè hàn bàbá wo ni ìyá wo ni ìyá ọ̀nà ìyá ibẹ̀ àwọn ọkọ mọ̀mọ́ kọ̀ nǹkan ti dé so ṣe ni ká mójútó àárín wọn. So we need to be careful.
uncooperative attitudes toward church program of progress. Àìfọwọ́sowọ́pọ̀ ìwà àìnífọwọ́sowọ́pọ̀ sí iṣẹ́ àti ìtẹ̀síwájú ilé Ọlọ́run. Tí ó bá ti sí ìfọwọ́sowọ́pọ̀ ìdílé kan. When the family fail to cooperate. Wọ́n wá irú ìdílé ohun tì nígun mẹ́tẹ̀ẹ̀ta àárí àpẹẹrẹ wọn àràmì wọn nù ilé Ọlọ́run tí ò sí ojúṣe kankan. When they look for the three of them and there is no duty. Tó jẹ́ pé ààyè ṣàdúrà ń sàmì ló fi rẹ̀ sí. They just place themselves in the position of. Tí wọ́n sì ń wọlé Ọlọ́run tí wọ́n ń jáde. Saying amen and leave. Caterpillar ní irú ìdílé wọn olùbáǹkan jẹ́ nìyẹn. They are caterpillars. They are destroyers. Ọlọ̀tẹ̀ ní ìdílé yẹn. They are rebellious. Dàgbòrú ni wọ́n. They are rebellious. They destroy things. They destroy unity. Tó bá ti rí báyẹn. The moment. Àwọn tí wọ́n wà lack of dedication, devotion, the well-being of the church and the home. Àìní ìfọkànsìn àti ìfaraẹnijìn fún àlàáfíà ilé Ọlọ́run. Nínú ìdílé gan tí ó bá ti sí ìfaraẹnijìn. Even in family, when there is no devotion. Tí bàbá ò bá rí ààyè fún àwọn ọmọ. That a father is not responsible for the children. Tí onírúurú ọ̀nà ni. In different ways. Bàbá tó bá mójútó ọmọ, ìyá tó bá mójútó ọmọ. A father that take care of children or mother. Ó ní láàánú òbí lójú lọ́jọ́ iwájú. Such children we look unto them in their later time. Òbí bẹ́ẹ̀ lè bí èèpa. Such parents will not lack in their time. Òbí bẹ́ẹ̀ nìyà òbí jẹ. Such parents will not suffer. Ṣùgbọ́n òbí tó bá jẹ́ pé bó ṣe bàbá tó bá jẹ́ pé orí tébù lọ́mọ ó ti mówó àbíyàwó. But as father, if your children or your wife will pick money from the table. Tí wọn ò ní rí bàbá yẹn lójú lọ́sàn gangan. That they will not see you during the day. Tàbí ìyá tó jẹ́ pé alárìnká ni. Or a wife that just walk around roam about. Gbóòkọ̀ ọ̀mù ni wọn ní níbo màmá yín lọ wọ́n mà ti jà àti dáàdi wa wọ́n ti kó lọ. That just come and go when they ask they will say you have. Bọ́ọ̀bá tún tó sùn mẹ́ta ìyá ó tún ti ṣe kínni yóò tún ti dé. And after 3 months such wife will have come back. Tọ́ba tún ti tó sùn mẹ́fà sí bí kinní kan sí wọn á ní àtúntì wọn á ní màmá tún kọ́ àwọn tí wọ́n ń wádìí ẹ̀ ti mọ̀ ìpó tún ti fẹ́ lọ ó tún ti bóde lọ. And after some time they will still ask of her. So irú òbí báyẹn irú ìyá báwọn yàtọ̀ fún pọ́nmọ́ òní láàánú ẹ̀ lójú yóò bàtà àwọn ọmọ náà jẹ́. Such mother will also affect their children. Torí lọ́kùnrin lóbìnrin wọn náà wọ́n lọ́kọ wọn láya. Because if it's male he's going to get married. Ìwà arú ìyá bẹ́ẹ̀ bàbá bẹ́ẹ̀ iná sì ní náà máa ṣe àti pé wọn ó tiẹ̀ jogún wà tí ọ̀dà láti tàǹgbà tí ọ̀bà só níbàwí mọ́. And they are going to emulate bad attitude from outsider because there's no one to correct them. Ó jẹ́ kí ẹ̀kọ́ rẹ tó ń gbà nínú ìjọ Ọlọ́run kó jẹ́ àtọ̀dọ̀ èèyàn tí ó jẹ́ nǹkan kan èèyàn lásán wájú Ọlọ́run. Will you allow the lessons from human to affect you? Olùdarí rẹ. You allow them to be your leader. Yóò yí ọ gẹ́gẹ́ bí òpònú yóò yí ọ dànù yóò yẹ ìdílé ẹ̀ dànù yóò kó bọ́ọ̀lù. Àwọn sọmídàbò ṣe dà. They want to make ìdílé rẹ ìdílé mi àní bọ́wọ́. Àmín. They give the necessary self-sacrifice. Wọ́n máa ń fi ṣe ìfara ẹni rúbọ tí ó tọ́. Bẹ́ẹ̀ni òpó. Pillars. Ìfara ẹni rúbọ tó tọ́ ni. Ṣé òpó tẹ́rẹ̀ ní ìsìn tó gbélé tí òfin rẹ̀ rúbọ wípé ntọ́ bá dé òun dúró. Is this pillar not making itself a sacrifice? Mélòó wà ní tọlọ́run tí ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí yàn. How much more God that will not allow. Work and pray for the progress of the church and the progress of their home. Wọ́n máa ń ṣiṣẹ́ tọ ìtẹ̀síwájú ìjọ Ọlọ́run àti ìdílé wọn. Work and pray. Wọ́n máa ń ṣiṣẹ́ wọ́n sì máa ń gbàdúrà. For the progress of the church and their home. Fún ìtẹ̀síwájú ìjọ àti ìdílé wọn. Ẹ bá tan ìran tó jókòó tí èsè lè tán tí èsè mọ̀kàn mọ̀ wá fọ́rọ̀ ara mi lásán ni. Kọ̀mọ̀ ìpè àrò ara àwọn tó ń wá ìdílé àwọn tó ń wá fún un. Ta ni ó gbọ́ àdúrà náà tí èsè Ọlọ́run ni. That is just selfish about themselves. Ṣùgbọ́n ni ọba jẹ́ òpó. But someone that is pillar. Yóò máa gbàdúrà fún ìjọ Ọlọ́run yóò sì máa gbàdúrà fún ìdílé ẹ̀. We always pray for the church and for his own. Mọ̀ ń bá àwa ìdílé sọ̀rọ̀ ńlá fi máa ń rí àwọn kan tá a máa wò wọ́n tí a bá ń kọjá lọ ń bò mí ní àchọ́ọ̀chì mi tí wọ́n bá ní àdúrà wọ́n ń gbàdúrà fún ìjọ Ọlọ́run. That's why when you see
some family you see, àwọn and in some church àwọn they say they pílà are lẹ rí praying. àwọn They are pílà praying nù for the church. àwọn pílà nù wọ́n yìí ṣe katapila Their pillars are not caterpillars. katapila ò ní gbà fún ìdílé ẹ̀ kò ní gbà fún ìjọ Ọlọ́run. Caterpillars will not give chance. ìdílé míì to ti ẹ̀ church. gọ̀ Some families are full. àní bọ́ba bó ń bá tún ayé wa òun ó tún ṣe kínni alẹ́ ó tún ṣe kínni kò sẹ́ni tí ń bọ̀ ayé mi mọ́ o gẹ́gẹ́ bí Bíbélì sọ o kò sí ayé mi tó ń bọ̀. In the coming world, they be reincarnated. àwa mọ èrò ọgbà Ọlọ́run nípa tòmí o bọ́jú ó lè ṣe ọ́ ní màálù o. But we don't know, probably you may become cow. ó kúri pé màálù ó ṣe ranjú lẹ́ni tí wọ́n èsè kínni And you wọ́n èso know, ọbẹ̀ sí lọ́rùn. cow will just omi ìtì ẹ̀ máa ń just lagídí kill tó it. bá já okùn yóò fẹ́ kan àwọn tí wọ́n mú lẹ̀ pa ni. And even some will be struggling inú tí ń as bì them. náà ni wípé bóyá èrò tó gbà tó sọ pé ó ń bá wáyé mi Ọlọ́run sì dá lóhùn ó mú wáyé mi wọ́n sì ń dọ̀bẹ́ dé lọ́rùn. And probably because of the kídìlé rẹ̀ ọmọ ṣe gbèrò wípé ayé mi ń bọ̀ tó tún wá o. Your family shouldn't think Kò you are sí coming èròǹgbà the Ọlọ́run o. next time. It's not èyí in ni o God's mú plan. kídìlé rẹ kí má jẹ̀mú Ọlọ́run ọ̀sẹ̀ lérí ìdílé rẹ yóò That's sì why ṣẹ lérí we need ìdílé to wa. pray. Amen. active participants in the church programs. Kíkópa ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú àwọn ètò ilé tó Ọlọ́run. bá ń jẹ́ ètò ní kíní pátá làwọn bá jẹ́ pílà àwọn tó jókòó ni a máa kópa ń bẹ̀. They participate actively in the programs does of the not church. sit idle but get involved. Wọ́n kì í jókòó láì ṣe nǹkan kan. But get involved. Ṣùgbọ́n wọ́n máa ń wà nínú ojú iṣẹ́. wọ́n wà lójú iṣẹ́ ni o. They are wọ́n yọra informed. wọn lẹ̀ o. They will not be àwọn idle. òpónú nínú ìjọ Ọlọ́run. Those are pillars. òpónú nínú ìdílé. Pillars at home. tọ́ ọ bá rẹ́ni tí ọ bá rí ìyàwó tí ò mú nǹkan kan ṣe nínú ìdílé tàbọ́kọ see- lọ́jọ́ lẹ̀ tí when ò you lè see ṣiṣẹ́ tàbí wife ìyàwó or- lọ́jẹ́ pé or husband. ọwọ́ ọkọ ṣàgbowó oúnjẹ kó sì dájọ́ ń bẹ̀ ládùúgbò èyí tó jẹ́ pé ńgbà báyá náà wọ́n máa faṣọ ya mọ́ra wọn lọ́rùn ládùúgbò ni. That just sit without doing something that is just Caterpillar nu. collect money and have Caterpillar nu. contribution is a caterpillar. Bíbélì náà sọ ó ní ìgbàgbọ́ tí ò ṣiṣẹ́ kí ni á pè é òkú ni. It is written that work without faith without ọba ràn work tí is wọn èmú jobless. nǹkan kan ṣe If tí you wọn see èkópa some kankan tí wọn ti kàn jókòó. that are not active, they just sit idle. The pillars they give time wọ́n fi àkókò lẹ̀. Wọ́n máa ń fi àkókò sílẹ̀. Talent ẹ̀bùn. Ẹ̀bùn, Brain ọpọlọ wọn, energy agbára wọn, and money for the church progress. àti owó tí wọ́n ní fún ìtẹ̀síwájú ìjọ. ẹ̀yin ẹ̀ wò ó sìn gbogbo ntọ́lọ̀ ń dá mẹ́ńbà jẹ́ pílà iye rẹ̀ ò ní rà. All attributes that he has, he will yóò not fi be ẹ̀bùn blindfolded. rẹ̀ lẹ̀. You give his talent. yóò fi ọpọlọ tọ́lọ̀ ń fún yóò máa lò ó. He use his brain for God. agbára tọ́lọ̀ ń fún kágbára mọ́ bá a dínkù. So that the power will not be reduced, he use it. yóò sì máa lo owó tọ́lọ̀ ń fún. And also money. endeavour to keep church unity. Ó máa lépa láti mú kí ìṣọ̀kan ìjọ Ọlọ́run kó dúró. kó dúró ẹ̀rí ìṣọ̀kan inú ìdílé náà bákan náà ni. Same thing with the unity of the family. responsible and reliable and obedient. Wọ́n máa ń jẹ́ ènìyàn dáadáa tí ó ṣe gbẹ̀mí lé tó sì ń gbọ́ràn. tí ń gbọ́ràn àwọn pílà máa ń gbọ́ràn. They are obedient. wọ́n reliable èèyàn gidi Wọ́n ni ṣe gbẹ̀mí lé wọ́n sì máa ń gbọ́ràn. and they are ẹni obedient. tó bá jẹ́ òpó ìgbéraga Pillar are not proud. òpó ló dúró yìí ní ìsìn níjẹ́ ò lẹ́rìí tó sọ apá àbófin rẹ̀ pé bí mo ṣe jẹ́ ni. When have you seen lẹ́yìn èèyàn bàbá ṣe bẹ́ẹ̀ ẹ̀tẹ́ ni ó fẹ́ sẹ́nu. If you see it do such, ẹ bá that ti rí means tó ready kò to rọ́ be bí wọ́n bent. fi sí ó fẹ́ sẹ́nu yọ wà sẹ́sìn. When you see a pillar bending, Gẹ́gẹ́ then bẹ́ẹ̀ it's lọ̀rọ̀ ready ìdílé, lọ̀rọ̀ ènìyàn. to put to shame. The same wọ́n thing pẹ́ sí as agbọ́dọ̀ dúró nínú Ọlọ́run. we need to stand in God. Bear the burden of prayer. Wọ́n máa ń ro àjàgà àdúrà. Progress and well-being of the church with the remain humble. Ìtẹ̀síwájú àti àlàáfíà ìjọ wọ́n dẹ̀ sì máa ń wà ní Teachable and submissive. wọ́n máa ń fi ara wọn, wọ́n máa ń tẹrí ara wọn ba. Give máa ní useful ìtẹríba. advice. Wọ́n máa ń fi ìmọ̀ràn tó nítumọ̀. Ìmọ̀ràn tó nítumọ̀. Wọ́n èé ṣe ẹ ń bá jẹ́ pílà ẹni ó jẹ́ katapílà bọ́ bá gbọ́ nǹkan tí ó ṣèjọ níbi kò ní í sọ. A caterpillar, if they should hear about evil Yọ around wà each other, náà they tí will wọ́n ó not say tún it. jọ máa rò náà ni. They will be Ṣùgbọ́n part of pillar. it to deliberate, but òpó, Àwọn ìmọ̀ràn tó wúlò tí ó mú nǹkan dáa ní pílà useful ọmọ ṣe. advice are what they will give. Torí pé ọmọ ìpẹ́rù ló ń rù.
because they know they are Suggestions and loads. take initiative for progress. Àbá àti èrò tó dára fún ìtẹ̀síwájú. Kò sí tí ò sí consequence fún o. There is not kò sí nǹkan tí kò ní tí ò lẹ́yìn. Kò sí tí ò lábọ̀ o. There is nothing without Now, consequence. consequence of being a caterpillar. Àbọ̀ pé kí èèyàn jẹ́ caterpillar. Ó mú kí it brings absence of God's favour. Ó mú kí kó má sí ojú rere Ọlọ́run kó má sí nínú ayé mi. Mercy. Àánú. Peace. Àlàáfíà. Joy. Ayọ̀. And promotion. Àti ìgbéga. Denial of blessings and the power of God. Ó ń dènà ìbùkún àtagbára Ọlọ́run. Àti agbára Ọlọ́run. Ẹ̀yin wo Jòhánù kẹta orí kẹsàn-án sí kẹwàá. Jòhánù kẹta orí kẹsàn-án sí kẹwàá. Because absence of God's favour. Ó mú wá, ó ń dènà àánú, ó ń dènà ìrọ̀rùn, ó ń dènà dùnnú, ó ń dènà gbéga, ó tún ń dènà ìbùkún àti agbára Ọlọ́run. Èmi kọ̀wé sí ìjọ. Ẹni tó fẹ́ láti jọ lórí láàrin wọn. Bí mo bá dé, èmi ó múṣẹ́ ìwà sí ìrántí. Sẹ́yìn gbọ́ báyìí. Ṣìṣe. Àníkú ní ògo Ọlọ́run. Àmín. Reward for the pillar now. Èrè fún. Reward for being a pillar. Èrè fún ẹni tó ń jẹ́ òpó. Yes. Growth. Ìdàgbàsókè. Advancement. Ìmúpọ̀sí. Expansion. Ìmúgbilẹ̀. Spiritually. Nínú ẹ̀mí. Physically. Nínú ara. Materially. Nínú ohun ìní. And mentally. Àti nínú èrò. My people. Ẹ̀yin ènìyàn mi nínú Ọlọ́run. Are you a pillar or caterpillar? Bí caterpillar. Decide now. Pinnu báyìí. Mo sọ pẹ̀lú ọ̀ṣẹ́ àti agbára gbogbo ẹnìkan tó wà ní ipò caterpillar lónìí ẹ padà sí ipò òpó. Ẹ di ọ̀wọ́n tí ò ṣe é bì wò. Ẹ di ọ̀wọ́n tí mojúṣe dàgbà. Ẹ di ọ̀wọ́n tí ru àjàgà tó ń sorí ire. Ẹ di ọ̀wọ́n lónìí o. Ẹ di ọ̀wọ́n lónìí. Mo ní ẹ di ọ̀wọ́n o. Mo ní ká ẹ di ọ̀wọ́n. You are Messiah, Messiah, Messiah. You are Messiah, Messiah, Messiah.